Orúkọ mi ni Babaláwo Ifálérè Ìfagbénró Agbéfáwọ̀bíẹ̀wù. À ń ṣe ayẹyẹ ìwúyè ìfinijóyè Ìbà Asọ̀run Awo Àgbáyé tá à ń pè ní Ìbà Asọ̀run Awo Àgbáyé. Kí wọ́n tó fìyàn joyè láàrin ìlú, ó gbọ́dọ̀ jẹ́ ẹni rere o, nítorí pé wọ́n máa ń wo àwòkọ́ṣe mọ́yàn ní ara. Mo jẹ́ ẹ̀dá tí Ọlọ́run ọba dá tí a sì bí sínú ìṣẹ̀ṣe ní ọdún tó pẹ́ sẹ́yìn. Mi ò sì lówó méjì ju kí n máa gbé ẹ̀sìn ìṣẹ̀ṣe Ifá ní arugẹ lọ. Àwọn èyí ni wọ́n wò mọ́ mi lára tí oyè fi ń kún oyè, tí ọlá fi ń kún ọlá, tí wọ́n fi tún ronú pé ta ni Ìbà Asọ̀run Awo Àgbáyé yẹ, tí ẹni Babaláwo Ifálérè Ìfagbénró onílẹ̀ kó máa jẹ́ Ìbà Asọ̀run Awo Àgbáyé. Ẹ ṣe tá bá ń sọ̀rọ̀ nípa Ìbà Asọ̀run tó wá jẹ́ nípa ètò nínú Ifá. Ìbà Asọ̀run ní gbogbo tó bá jẹ mọ́ bíi ilé awo tó ń ṣẹlẹ̀ nílé awo tí ò gbọdọ̀ bàjẹ́, tí ò gbọdọ̀ dàrú, pàápàá tí àgbà awo bá sósùn tọ́jú awo tí ó pé. Ìbà Asọ̀run ni wọ́n pè ó tí tù ú, tí iwájú ilé tó fi sílẹ̀ ó máa dá, tẹ́yìn rẹ̀ ó máa sùn. Ìbà Asọ̀run àgbàlagbà oyè ni wọ́n pè. Ìbà Asọ̀run ẹ̀rù jẹ̀jẹ̀ nínú awo ni. Kó ṣe àtò nínú awo kí awo má bàjẹ́, ó ní Ìbà Asọ̀run jẹ́ o, láàrin awo, láàrin ìlú, láàrin àgbáyé. Ohun tí mo ní nímọ̀ràn fún wọn náà ni pé gbogbo tí ẹ̀dá bá ń ṣe láyé ni ayé ń rí, òní ayé ń wò. Kí wọ́n rí i pé nípa ìgbésẹ̀ wọn àti ìṣe wọn, àwọn ìlú ń wò wọ́n, ẹni yóò jẹ́ wọn lè ro ire rò wọ́n lọ́jọ́ ọ̀la bí irú tòní. Kí wọ́n ṣe mímọ́, kí wọ́n ṣe tòtítọ́, kí wọ́n ṣe tòdodo, kí wọ́n sì wá ọ̀nà kọ́nà láti máa gbé ọlá ìṣẹ̀ṣe Ifá Olókun Àsọ̀ndayọ̀ ní arugẹ lójoojúmọ́. Ká má hùwà bàjẹ́, ká má hùwà tó lè dàlúrú bí ó ṣe tọ́ àti bó ṣe ní ká máa ṣe. Ọpẹ́ mi pàtàkì lọ sí ọ̀dọ̀ Àràbà Olú Ìṣẹ̀ṣe Àràbà Àgbáyé, bàbá wa Awóreni Awódọ̀tun Owólabí kàn wípé wọ́n ṣe wọ́n dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ pẹ́ òkun. O ṣe tó báyìí lọ́dọ̀ Ṣàngó tí fi ń jẹ́ o ṣe, mo dúpẹ́ o. Ẹni bá dúpẹ́ orí àná máa gba òmíràn, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ Àràbà ilẹ̀ Ìbàdàn Olóyè Ifálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọlá àti gbogbo àwọn awo olódù mẹ́rìndínlógún pẹ̀lú ọba nílé Ifá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn aṣíwájú mi tí wọ́n ti jẹ oyè àgbáyé látòrí bàbá wa Àwíṣẹ Awo Àgbáyé, bàbá Wándé Abímbọ́lá wá sísàlẹ̀. Gbogbo pátá ni mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo láràbà pàápàá bàbá mi Fáyẹmí Àyìndé Ẹlẹ́bùrúbọn, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ ọba Ẹ̀dú Àgbáyé, bàbá Ifásayọ̀ Ifádàntán Àkànó Ifárọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣùgbà mi, gbogbo àwọn olóyè àgbáyé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo awo ilẹ̀ Ìbàdàn, mo dúpẹ́ gbogbo awo ilẹ̀ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo awo àgbáyé, gbogbo àwọn tí wọ́n ṣe bẹbẹ láti Brazil àti New York àti California, pàápàá ní Mexico, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn o. So tí wọ́n sì dúró ní àdúrótì, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá nílé lóko lódò lẹ́yìn odi. Mo dúpẹ́ ní ọwọ́ Adé Ifá Ìwàlẹ̀sìn ọmọ ẹjọ́ lé. Iléeṣẹ́ rẹ̀ ò ní bàjẹ́ o. Òkè làákẹ́rin, òkè làákẹ́fọ̀n, òkè ni yóò máa lọ o. Ọ̀rọ̀ pàtàkì látẹnu Ìbà Asọ̀run Awo Àgbáyé fún wa ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ìlú Ọ̀yọ́, ó ní pé ọba tuntun tí Olódùmarè yàn fún wa, tí ó gba sàtífíkẹ́tì àti ọ̀pá àṣẹ lọ́wọ́ gómìnà ẹnjìnìà Ṣèyí Mákindé Abíọ́dún, pé kí gbogbo àwọn tó ń bínú kí wọ́n fọwọ́ wọ́nú o, kí wọ́n rántí pé ọdún 3 sẹ́yìn òun náà ni ayé Aláàfin ti ṣófo. Ìgbà tí Ifá dẹ̀yàn, tí Ifá mú Ọ̀wọ́ adé yìí, kí wọ́n pa ọ́ pọ̀, kí wọ́n jẹ́ àjọṣe, kí wọ́n má jà mọ́ o, kí wọ́n má pẹjọ́, kí wọ́n sì má jà mọ́. Gbogbo àwọn tó wà ní ìgbìmọ̀ afinijoyè nílùú Ọ̀yọ́ ní Ọ̀yọ́mèsì, kí wọ́n pawọ́ pọ̀ pẹ̀lú tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe yìí, kí wọ́n fọwọ́ ti Ọ̀wọ́ adé lẹ́yìn, kó ṣe Aláàfin kẹ́mi rẹ̀ ògùn kó pẹ́ lóyè.